Hallelujah. Èní ni ọjọ́ kẹfà ìpele kẹta nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká kọrin yin Ọlọ́run báyìí. Ó mú mi wá láyé, ó ṣeun o. Ó mú mi wá láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ rọ́jọ́ òní ò tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wá láyé, ó ṣeun o. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Mo pàṣẹ kí gbogbo àgádágodo yòówù tí wọ́n fi ti ilẹ̀kùn mi kó máa ṣí nípa iná ní orúkọ Jésù. Ó yá fọ́, ó yá ṣí, ó yá fọ́, ó yá ṣí lórúkọ Jésù. Àgádágodo yòówù tí wọ́n fi ti ilẹ̀kùn ayé mi, tí wọ́n fi ti ilẹ̀kùn mi, ó yá ṣí nípa iná, ó yá ṣí nípa iná, ó yá fọ́, ó yá ṣí, ó yá fọ́, ó yá ṣí ní orúkọ Jésù. Ṣí nípa iná. Nípa àrá máa ṣí, nípa iná máa ṣí, nípa àrá máa ṣí lórúkọ Jésù. Ó yá ṣí nípa iná, ó yá ṣí nípa iná ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Àwọn ọ̀tá tí wọ́n wà ní gbogbo ẹnu ọ̀nà àlàjá mi àti ìdílé mi, ó yẹ kúrò lọ́nà lórúkọ Jésù. Ó yẹ kúrò lọ́nà ní orúkọ Jésù. Ó yẹ kúrò lọ́nà ní orúkọ Jésù. Ó yẹ kúrò lọ́nà mi ní orúkọ Jésù. Gbogbo àwọn ọ̀tá tí wọ́n wà ní gbogbo ẹnu ọ̀nà àlàjá mi, àlàjá mi àti tẹ̀bí mi, ó yẹ kúrò lọ́nà. Ó yẹ kúrò lọ́nà. Ọlọ́run fọwọ́ agbára gbá wọn kúrò lọ́nà ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo ètò búburú àwọn ìkà lòdì sí mi, ó yá túká, ó yá túká lórúkọ Jésù. Ó yá túká. Ètò búburú tí àwọn ìkà ti ṣe lòdì sí mi, ó yá máa túká, ó yá máa túká nípa iná túká, nípa àrá túká, túká lórúkọ Jésù, túká lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ipá ìwà ìkà tí wọ́n yàn lòdì sí ìlàkàkà mi, ó yá mo rán ọ lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ipá ìwà ìkà tí wọ́n yàn lòdì sí ìlàkàkà mi, ó yá mo rán ọ lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀. Ó yá ṣubú dànù. Ó yá lórúkọ Jésù. Mo rán ọ lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀. Mo rán ọ lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀ lórúkọ Jésù. Gbogbo ipá ìwà ìkà lòdì sí ayé mi, ó yá kú, ó yá kú, ó yá kú. Mo rán ọ lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa dìde kí o sì gbógun dìde lòdì sí àwọn ikọ̀ ìwà ìkà tí ó yí mi ká lórúkọ Jésù. Olúwa dìde. Ó yá gbógun ti àwọn tó ń gbógun tì mí. Bíbélì wípé Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Fi ìjà bá àwọn tí ń bá mi jà. Fi ìjà bá wọn jà lórúkọ Jésù ní àṣálẹ́ yìí. Olúwa dìde kí o gbógun dìde lòdì sí àwọn ikọ̀ ìwà ìkà tí ó yí mi ká. Gbogbo ikọ̀ ìwà ìkà tó yí mi káàkiri, Olúwa dìde gbógun tì wọ́n, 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 gbógun tì wọ́n lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa gbógun tì wọ́n ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ adé ìkà tí a fi dé mi lórí, ó yá ṣí kúrò lórí mi kí o sì di jíjọ́run nítorí mi ní orúkọ Jésù. Ó yá di jíjọ́run, di jíjọ́run, di jíjọ́run. Mo jó ọ̀run. Iná ẹ̀mí mímọ́ kó jó ọ̀run ní orúkọ Jésù. Gbogbo adé ìkà tí a fi dé mi lórí lórúkọ Jésù, ó yá ṣí kúrò lórí mi, ṣí kúrò lórí mi, ṣí kúrò lórí mi. Ṣí dànù, ṣí dànù nípa iná, ṣí dànù nípa àrá, ṣí dànù. Olúwa ṣí dànù. Ọwọ́ ọ̀tún Ọlọ́run alààyè ó yá ṣí dànù kí Olúwa jọ̀run, iná jọ̀run, fàrá jọ̀run, iná jọ̀run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìwà ìkà tó ń lépa mi láìláàánú, ó yá túká lórúkọ Jésù. Gbogbo ìwà ìkà tó ń lépa mi láìláàánú, ó yá túká, ó yá túká, ó yá túká nípa iná, nípa àrá. Ó yá túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ipá ìkà yóò jẹ ẹran ara wọn, wọ́n sì mú ẹ̀jẹ̀ ara wọn nítorí mi ní orúkọ Jésù. Gbogbo ipá ìwà ìkà, gbogbo ipá àwọn òkùnkùn, ó yẹ máa jẹ ẹran ara yín, ó yẹ máa mú jẹ ara yín, ó yẹ jẹ ẹran ara yín, ó yẹ mú jẹ ara yín, ó yẹ jẹ ẹran ara yín, ó yẹ mú jẹ ara yín ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa gbà mí là kúrò lọ́wọ́ àwọn ọ̀tá kí n bá lè sìn ọ́ láì ní bẹ̀rù. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ gbogbo ọ̀tá mi. Wá fi mí lọ́kàn balẹ̀ láti lè sìn ọ́ dáadáa ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa gbà mí lọ́wọ́ gbogbo ọ̀tá mi kí n bá lè sìn ọ́ láì bẹ̀rù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa
ta ọfà rẹ jáde sí àwọn ọ̀tá tí wọ́n fi sípò láti jẹ́ kí n dárogún sójú kan ní orúkọ Jésù. Gbogbo ọ̀tá tá ti yàn, gbogbo ọ̀tá tá ti bẹ̀ lọ́wẹ̀, àwọn tá ti yàn sípò láti jẹ́ kí n dárogún sójú kan, irọ́ lẹ pa. Olúwa, ta ọfà rẹ lù wọ́n, ta ọfà lù wọ́n, ta ọfà lù wọ́n, ọfà ikú, ọfà àrùn, ó yá ta lù wọ́n lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, ro ọwọ́ mi lágbára láti jà àti láti borí àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Olúwa, wá ró mi lágbára, wá ró mi lágbára. Ayé agbára ni mo wà. Olúwa, ró mi lágbára. Agbára látòkè wá. Olúwa, gbé wọ̀ mí. Ro ọwọ́ mi lágbára, ro ọwọ́ mi lágbára láti jà, láti borí, láti borí àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, tú mi sílẹ̀ kúrò ní ìkáwọ́ àwọn ẹ̀mí búburú atọpinpin ní orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ gbogbo ẹ̀mí aláyànlé, gbogbo ẹ̀mí atọpinpin tá ti yàn lòdì sí ayé mi. Olúwa, tú mi sílẹ̀ kúrò ní ìkáwọ́ wọn. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, já mi gbà. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, já mi gbà. Olúwa, tú mi sílẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo alátakò bíi balógun Páṣíà tó ń takò àwọn ohun tuntun nínú ayé mi, ó yá gba ìmúso ní orúkọ Jésù. Gba ìmúso. Olúwa, bá ọ wí bọ́lọ́run ṣe bá balógun Páṣíà wí. Olúwa, bá ọ wí lórúkọ Jésù nínú ìbínú Ọlọ́run alààyè. Olúwa, bá ọ wí ní orúkọ Jésù. Gbogbo alátakò ibi, gbogbo alátakò òkùnkùn tó ń takò àwọn ohun tuntun nínú ayé mi, nínú ẹbí mi, nínú iṣẹ́ mi, ó yá gba ìmúso, gba ìmúso. Olúwa, mú ọ sọ. Olúwa, mú ọ sọ. Olúwa, gbé ọ dè. Olúwa, gbé ọ dè. Olúwa, bá ọ wí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Òjò ìbùkún tuntun ó yá rọ̀ sí mi lórí, rọ̀ sórí mi àti ìdílé mi ní orúkọ Jésù. Òjò ìbùkún tuntun ó yá rọ̀ sórí mi, kó sì rọ̀ sórí ìdílé mi ní orúkọ Jésù. Òjò ìbùkún tuntun rọ̀ sórí mi, kó rọ̀ sórí ìdílé mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn ilẹ̀kùn àǹfààní mi tí wọ́n ti pa lọ́wọ́lọ́wọ́, Olúwa, ṣí nípa àrá, ṣí nípa iná, ṣí nípa àrá lórúkọ Jésù. Àwọn ilẹ̀kùn àǹfààní mi, àwọn ilẹ̀kùn ìbùkún mi tí wọ́n ti pa lọ́wọ́lọ́wọ́, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bíbélì wípé ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn, kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, ẹ̀yin ẹnu ọ̀nà ká gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Nítorí náà gbogbo ilẹ̀kùn àǹfààní mi tí wọ́n ti pa, ó yá ṣí nípa iná, ṣí nípa àrá, ṣí nípa iná, ṣí nípa àrá, ṣí nípa iná, ṣí nípa àrá, ṣí lórúkọ Jésù. Ó yá máa di ṣíṣí, máa di ṣíṣí lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, ṣe mí ní atọ́ka sí rere fún ìgbéga lórúkọ Jésù. Ṣe mí ní ènìyàn táwọn ènìyàn máa fọlá ìtọrọ. Olúwa, ìtọ́ka sí rere fún ìgbéga. Ẹni tí àwọn èèyàn máa tọ́ka sí fún rere, fún ìgbéga lórúkọ Jésù. Olúwa, ṣe mí ní atọ́ka sí rere fún ìgbéga ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, fi ìgbéga àti ẹ̀rí baptisi ayé mi lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ó yá fi ìgbéga àti ẹ̀rí, ó yá fi baptisi ayé mi. Ẹ̀rí rere, ìgbéga, Olúwa fi baptisi ayé mi, fi baptisi ayé mi, fi baptisi ayé mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, kí gbogbo ilẹ̀kùn tó ṣí fún àwọn ajẹnirun nínú ayé, Olúwa, tí gbogbo ilẹ̀kùn tó ṣí fún àwọn ajẹnirun nínú ayé mi, Olúwa, tì pa, Olúwa, tì pa ní orúkọ Jésù. Gbogbo ilẹ̀kùn tí wọ́n ti ṣí kalẹ̀ fún ajẹnirun nínú ayé mi, ó yá di títì pa. Olúwa, tì wọ́n pa. Olúwa, tì wọ́n pa. Olúwa, tì wọ́n pa. Olúwa, fi iná tì wọ́n pa. Olúwa, tì wọ́n pa láíláí ní orúkọ Jésù. Olúwa, tì wọ́n pa pátápátá ní orúkọ Jésù. Títí ayérayé, tì wọ́n pa ní orúkọ Jésù, kó má ṣe ṣí mọ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, sọ àwọn ìbùkún mi jí nípa iná lórúkọ Jésù. Gbogbo àwọn ìbùkún mi tó ti sùn, Olúwa, sọ wọ́n jí. Olúwa, sọ wọ́n jí. Olúwa, sọ wọ́n jí. Olúwa, sọ ìbùkún mi jí lórúkọ Jésù. Ìbùkún orí mi, ìbùkún ayé mi, ó yá sọ jí nípa iná, nípa àrá, nípa iná, nípa ọwọ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, sọ ayé mi di ẹwà láti wò ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ó yá sọ ayé mi di ẹwà tí ayé yóò máa wò. Olúwa, sọ ayé mi di ẹwà láti wò ní orúkọ Jésù. Dá ìwà rẹ bò ayé mi, dá ìwà lu ayé mi, dá ìwà rẹ bò ayé mi, dá ìwà rẹ lu ayé mi lórúkọ Jésù. Jẹ́ káyé mi ó ní ìtumọ̀, jẹ́ káyé mi ó ní ìtumọ̀, jẹ́ káyé mi ó wù ọ́, jẹ́ káyé mi ó wù èmi fúnra mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, ṣe ìyanu tí yóò ya èmi àti ìdílé mi lẹ́nu ní orúkọ Jésù. Olúwa, ṣe ìyanu nínú ayé mi, ìyanu tí yóò ya èmi àti ìdílé mi lẹ́nu. Olúwa, ṣe fún wa. Olúwa, ṣe fún wa. Olúwa, ṣe fún mi lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, wá yà mí lẹ́nu.
sí rere, fún rere. Olúwa yà mí lẹ́nu, Olúwa ṣe ìyanu nínú ayé mi, Olúwa ṣe ìyanu nínú ayé mi. Ìyanu mẹ́rìíyèrí, ìyanu gbàràdà, Olúwa ṣe nínú ayé mi. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Olúwa mú ìjákulẹ̀ bá ète ìkà tó ń tọpinpin ayé mi. Ní orúkọ Jésù, gbogbo ète ìkà tó ń tọpinpin ayé mi, Olúwa mú ìjákulẹ̀ bá wọn, mú ìjákulẹ̀ bá wọn, mú ìjákulẹ̀ bá ètò àwọn ọ̀tá lórí ayé mi. Gbogbo iṣẹ́ ọ̀tá, gbogbo ìpinnu ọ̀tá lórí ayé mi, Olúwa mú ìjákulẹ̀ bá gbogbo rẹ̀, mú ìjákulẹ̀ bá ètò àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ohunkóhun tí a gbìn sínú ayé mi tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, ó yá gba ìfàtú. Lórúkọ Jésù, gba ìfàtú. Ó yá gba ìfàtú, gba ìfàtú, gba ìfàtú. Mo fà ọ́ tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ní orúkọ Jésù, ohunkóhun tí ayé gbìn sínú àgọ́ ara mi, sínú ayé mi, tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, ó yá gba fífàtú. Ó yá mo fà ọ́ tú nípa iná, nípa àrá. Mo fà ọ́ tú dànù, mo fà ọ́ tú dànù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìgbì àtòkè wá ti ẹ̀mí mímọ́, ó yá kó gbogbo àwọn ọ̀tá mi papọ̀ kí o sì tú wọn ká sí ìdahoro, tú wọn ká sí ikú, tú wọn ká sí ìdahoro. Lórúkọ Jésù, ìgbì líle wò, ìgbì àtòkè wá ti ẹ̀mí mímọ́, ó yá tú àwọn ọ̀tá mi ká sí ìdahoro. Ó yá kó gbogbo àwọn ọ̀tá mi papọ̀ kó wá tú wọn ká sí ìdahoro, tú wọn ká sí ikú, tú wọn ká sí ìdahoro, tú wọn ká sí ìdahoro. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn agbára tó kórìíra ìlọsíwájú mi, ẹ para yín run nípa iná àti nípa ipá. Ní orúkọ Jésù, gbogbo agbára tó kórìíra ìlọsíwájú mi, ó yá máa para yín run, ẹ para yín run nípa iná, nípa àrá. Ó yá para yín run nípa ipá Ọlọ́run alààyè. Ó yá para yín run. Ó yá Olúwa fogun ẹ̀yìn jà wọ́n, fogun ẹ̀yìn jà wọ́n, fogun ẹ̀yìn jà wọ́n. Kó máa para wọn run. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìkúùkù bírímù yòówù tí wọ́n rán láti bu ayé mi mọ́lẹ̀ irọ́ ló pa. Ó yá pòórá báyìí. Ní orúkọ Jésù, mo ní kó pòórá. Ó yá pòórá, ó yá pòórá báyìí. Ó yá pòórá. Lórúkọ Jésù, ó yá pòórá. Ìkúùkù òkùnkùn, ìkúùkù bírímù òkùnkùn yòówù tí wọ́n rán láti bu ayé mi mọ́lẹ̀ irọ́ ló pa. Ó yá pòórá báyìí. Lórúkọ Jésù, mo ní kó pòórá, mo ní kó pòórá. Lórúkọ Jésù, ó yá pòórá, pòórá, pòórá. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa má ṣe jẹ́ kí ìmọ̀ràn ìkà kó borí ayé mi. Lórúkọ Jésù, ìmọ̀ kí ìmọ̀ kò má gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni kó forí ara rẹ̀ gbé. Torí Jésù lèmi bá dúró. Mo ní Olúwa má ṣe jẹ́ kí ìmọ̀ràn ìkà kó borí ayé mi. Ìmọ̀ràn tá ò gbọdọ̀ borí mi. Lórúkọ Jésù, ayé ò gbọdọ̀ jèrè ọ̀rọ̀ lára mi. Olúwa má ṣe jẹ́ kí ìmọ̀ràn ìkà kó borí ayé mi o. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀gún ìkọ̀kọ̀ yòówù tó ń ṣiṣẹ́ lòdì sí ìgbésókè mi àtòkè wá, ó yá fọ́ dànù. Lórúkọ Jésù, máa fọ́, máa fọ́, máa fọ́ nípa ìjì àgbélébú, nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí a fi ìrora ta sílẹ̀ lórí igi àgbélébú. Ó yá gbogbo ẹ̀gún tó lòdì sí ìgbéga mi, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́ nípa agbára àgbélébú, nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá máa fọ́ dànù. Ó yá máa fọ́, ẹ̀gún máa fọ́. Ó yá máa pègún rẹ́. Ó lórúkọ Jésù, ẹ̀gún máa fọ́ o. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀gún tó lòdì sí ìgbésókè mi, ó yá máa fọ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Fọ́ dànù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Ní kánkán, Olúwa yóò gbọ́ mi, yóò sì tú mi sílẹ̀ kúrò nínú ẹ̀gún àìní àti àìṣèso. Ní orúkọ Jésù. Olúwa kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké, tàbí ọmọ ènìyàn tí yóò fi ronúpìwàdà gbólóhùn rẹ̀ yòówù. Lẹ́ẹ̀kan ni Ọlọ́run ti sọ̀rọ̀. Lẹ́ẹ̀mejì ni mo gbọ́ èyí pé gbogbo agbára jẹ́ ti Ọlọ́run. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.